wò yí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé nílé lóko lódò lẹ́yìn odi ní gbogbo ìlú òyìnbó káàkiri gbogbo ojú tó ń wò mí ẹ kú déédéé wò yí. Ìkànnì Atẹ́niwíjọ́ lẹ̀ ń wò níbi tí ẹ ti máa ń gbọ́ wa wá lóòrèkóòrè lórí àwọn ètò ọlọ́kan òjọ̀kan. Mo tó ti dé lónìí lórí àṣà àti ìṣe Yorùbá. Òun ni mo dé wá sí ojú ìwòran yín láti jọ kọ́gbọ́n láti jọ sọ àsọyépọ̀ ọ̀rọ̀ lórí ìlọsíwájú ìran Yorùbá. Kí ni mo fẹ́ sọ nípa ìlénìí? Mo máa ń sọ ọ̀rọ̀ kan tó bá jẹ́ pé ẹ máa ń bá mi lọ, tó bá jẹ́ pé ẹ máa ń tẹ̀lé àwọn ètò mi ní òrèkóòrè. Mo máa ń sọ̀rọ̀ kan wípé ká má jẹ́ kí àwọn òyìnbó kí wọ́n máa wá padà kọ́ wa ní àṣà ìṣe pẹ̀lú èdè wa. Ẹ wò ó ti ń rí bẹ́ẹ̀ báyìí. Àwọn òyìnbó ti mọ àṣà àti ìṣe Yorùbá jù wá lọ. Láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ lórí, màá fi fọ́nrán fídíò kan máa fi hàn yín láìpẹ́ yìí. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti wò ó, ẹ sì lè má ti wò ó. Màá fi hàn yín ní bẹ́lẹ̀ ń já kò pọ̀. Ẹ kàn wò àjọ kọ́gbọ́n ń bẹ̀. Màá wá béèrè ìbéèrè méjì tàbí mẹ́ta lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìjìnlẹ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, ẹ wàá bá mi dáhùn ìbéèrè náà tó bá jẹ́ pé dájúdájú ọmọ Yorùbá ni wá tá a bá ti ta ìran wa fún àwọn òyìnbó. Ẹ kàn bá mi dáhùn ìbéèrè ní orí ẹni tí ẹ bá wò nínú fọ́nrán yẹn. Mo rò pé ẹ ti rí fídíò yẹn, òun náà ló ń lójú ìwòran yìí tẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yẹn. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé àkọ́kọ́, ẹ wo ìlù tí àwọn òyìnbó yẹn ń lù. Ìlù tí wọ́n ń lù yẹn, kí ni orúkọ tí àwa Yorùbá ń pè é? Bẹ́ẹ̀ àwa la ní, ìran Yorùbá ló ní ìlù yẹn, kí ni orúkọ tí wọ́n ń pè é? Àkọ́kọ́ ìbéèrè mi nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun ni wípé aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn yẹn, tí àwọn òyìnbó wọ̀ sọ́rùn tí wọ́n fi ń jó yẹn, ẹ̀wù tí wọ́n wọ̀ sókè ni o, kí ni orúkọ tí àwọn Yorùbá ń pè é? Ẹ má fojú ẹ̀sìn wò, ẹ má fojú òrìṣà wò rárá. Ẹ̀wù yẹn àwọn kan ni wọ́n máa ń wọ̀, àwọn wo ni? Ìbéèrè tí mo fẹ́ béèrè nìyẹn, mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. Ìlù tí wọ́n ń lù yẹn, kí ni orúkọ ẹ̀? Aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn yẹn, kí ni orúkọ aṣọ yẹn? Àti wípé àwọn wo ni wọ́n máa ń wọ̀ nílẹ̀ Yorùbá? Ẹ má fojú ẹ̀sìn wò, ẹ má fojú òrìṣà wò rárá. Gbogbo ọmọ kóòtù òjíire, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ bá mi dáhùn sí ìbéèrè yìí. Bí a ò bá wá mọ̀, ẹnìkan kì í gbọ́n tán. Ẹ kọ sí inú kọ́mẹ̀ntì, ní abẹ́ kọ́mẹ̀ntì, ẹ kàn dáhùn ìbéèrè yẹn síbẹ̀. Tẹ́ ẹ bá mọ̀, ẹ kọ síbẹ̀ pé mi ò mọ̀. Mo bá fẹ́ ṣe ètò míì lẹ́yìn èyí, màá wá sọ orúkọ ẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nítorí yẹ ká mọ̀ ni, ṣùgbọ́n tí a ò mọ̀. Yorùbá ló làṣà, Yorùbá ló lédè, Yorùbá ló ní ká sọ̀rọ̀ ká fa kò mú òkun ẹ̀ yọ. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ má jẹ́ ká ta àṣà, ìṣe àti èdè wa, ẹ má jẹ́ àtà dànù. Ẹ wò ó, àwọn òyìnbó lọ́dọ̀ wọn ní Brazil lẹ́ ń wò yìí, ó sì ṣeé ṣe kó jẹ́ Cuba. Gbogbo wa pátápátá, ìran Yorùbá, ẹ má jẹ́ ó parẹ́ o. Ẹ jẹ́ ká kọ́ ọmọ lédè, ẹ jẹ́ ká mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá. Títí ẹ ó fi bá mi pàdé nígbà míì, ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ ká jọ kọ́gbọ́n, ẹ jẹ́ ká jọ kọ́ nípa àṣà àti ìṣe Yorùbá. Ẹ bá mi share rẹ̀ fún àwọn èèyàn. Ẹ bá mi like program yìí, ẹ bá mi subscribe sí, ẹ jẹ́ ká jọ kọ́gbọ́n. Ó dára láṣà, ó dára.